Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa. Ṣé tòní ṣé ká pè lówe ni àbí àṣàmọ̀? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé kò sí ọmọ àlè níbì kan àfẹni tí ò bá mọ ibi tí bàbá rẹ̀ wà. Pé ẹnìkan ọmọ àlè ni rárá o. Òfin wa pàápàá tiẹ̀ sọ pé kò sí ọmọ àlè. Nítorí pé kò sí obìnrin tí ò ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin kó tó di wípé ó lóyún, kó tó di wípé ó bímọ. Ó wá ṣeé ṣe o kó mọ̀mọ́ ẹni tó lóyún tàbí kó mọ̀mọ́ ibi tí bàbá rẹ̀ wà. Ó ṣeé ṣe kó jẹ́ bàbá oníbàbá ni wọ́n gbé fún. Ọ̀jọ̀gbọ́n kan tilẹ̀ sọ láìpẹ́ yìí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ àkọ́bí nílé bàbá wọn ni ó ṣeé ṣe kó má jẹ́ wípé ẹni tí wọ́n pè ní bàbá wọn òun ni bàbá wọn. Nítorí pé lákòókò náà bóyá ìyá ní ọkùnrin 2 tàbí 3 tí wọ́n sì jọ ní àjọṣepọ̀. Omi ní èyí tó dúró ṣùgbọ́n wo èyí tó wù tàbí èyí tó funra sí ó gbé fún un. Kò sọ́mọ àlè níbì kan o àfẹni tí ò bá mọ ibi tí bàbá rẹ̀ wà. A lè lo òwe yìí nígbà tí a bá wo ìwà àti ìṣe ẹnìkan tàbí tí a rí i pé ìrìn tí ìyá rẹ̀ rìn lákòókò tí wọ́n lóyún rẹ̀ ó mú ìfura dání. A lè fi pàṣámọ̀ fún un. Kò kúkú sọ́mọ àlè níbì kan àfẹni tí ò bá mọ ibi tí bàbá rẹ̀ wà. Bó bá jẹ́ ni tó mọ ìjìnlẹ̀ Yorùbá ohun tí à ń wí yóò yé. Ṣùgbọ́n bó bá jẹ́ ni tí ò mọ ìjìnlẹ̀ Yorùbá àsọjẹ lásán ni. Kò sẹ́ni tó jẹ́ ọmọ àlè àfẹ̀yí tí ò mọ ibi tí bàbá rẹ̀ wà. Ire o.